àwọn Yorùbá ni wọ́n lọ tí wọ́n bọ̀ wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣèmí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba láwùrábí tó tún jẹ́ kọjọ́ òní kó ṣojú ẹ̀mí tèmi tiẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, alihamdulilayi. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ń bọ́pọ̀lọpọ̀ ni wọ́n gbìyànjú láti rọ́jọ́ òní àmọ́ kò ṣeé ṣe fún wọn. Ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi, mo kí gbogbo yín ẹ kú bélédùn àti pé orí. Mo kí yín lọ́dẹ̀ yìí ọ̀dẹ̀ òdùn bí ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú àjálẹ́ ní gbogbo ibi tí kíkì mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè bá ti bá ẹ̀yin olólùfẹ́ mi àtàsìkò tẹ́yin bá wà lápá àbí tẹ́ wà níbẹ̀ wọn. Ẹ̀ní bá wọn pòfo, ẹ̀ní bá wọn ròfo nílé ayé, ọkọ̀ tí wọ́n ṣó mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín. Kéwe ayé ò kò ní gbé yín lọ́mọ lọ, àṣà ayé kò ní gbé yín lọ́mọ lọ, ìrèrè ayé kò ní gbé yín lọ́mọ lọ láṣẹ Èdùmàrè. Wọ́n ní ìran ńlá ní tojú ìyá ẹ̀ kó, ìran kan ní tojú ìyá ẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Ọmọ yín ò ní tojú yín rọ̀rùn ara kejì, ẹ ní mọ bójì ọmọ láṣẹ Èdùmàrè. Ọ̀gbẹ́ni tó fẹ́ràn èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín. Láì dé ẹ̀nà pẹnu, àwọn olólùfẹ́ mi ni wọ́n ń kàn sí mi lọ́tùn lósì. Wọ́n ní mo gbé nǹkan kan jáde ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn nípa òòṣà kan tí wọ́n ń pè ní Ọ̀fẹ́. Ọ̀fẹ́ gẹ̀gẹ̀ Ọ̀fẹ́. Wọ́n ní sọ díẹ̀ nípa Ọ̀fẹ́. Wọ́n ní kí ní ń jọ́fẹ́ pàápàá jùlọ lágbègbè ìjọba àbílẹ̀ Ìpókíà ni mo ti gbé nǹkan jáde. Wọ́n ṣọdún kan ọdún Ọ̀fẹ́. Wọ́n ṣe nílùú Ìdíròkò àmọ́ kì í ṣe Ìdíròkò nìkan ni wọ́n ti ń ṣe tí wọ́n ń pè ní ọdún Ọ̀fẹ́ o. Kìí sì ṣe pé wọ́n déédéé máa ń ṣọfẹ́ òun lásìkò tí wọ́n máa ń ṣe. Àwọn ìlú kọ̀ọ̀kan náà tó wà tí wọ́n súnmọ́ Ìdíròkò tó jẹ́ pé àwọn náà máa ń ṣọfẹ́. Àwọn bí Àgbọ́ṣàṣá, àwọn bí Ìbátẹ́fì, Ìpókíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì yànnàná gbogbo ẹ̀ nínú ètò yìí pátápátá. Fáǹfààní ẹ̀yin tẹ́ wà lókè òkun àtẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin pàápàá gan tẹ́jọ́ mọ bíbí ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí àmọ́ tẹ́ ẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní Ọ̀fẹ́. Wọ́n yànnàná ẹ̀ fún yín, ẹ dákun ọyá ẹ máa bá mi ká lọ. Ọ̀fẹ́ orúkọ mi tún ń bẹ tí wọ́n ń pè ó. Àwọn míì a máa pè ní Ògún. Ògún ni wọ́n ń pè ní Ọ̀fẹ́. Àwọn ẹlẹ́sìn àbáláyé ni wọ́n sì ń ṣe. Àwọn ẹlẹ́sìn àwọn baba ńlá baba wa. Ọdún Ọ̀fẹ́ Ògún ó jẹ́ kan lára àwọn nǹkan tí àwọn baba ńlá baba wa fi ń sin Olódùmarè. Wọ́n sọ di ẹ̀sìn, wọ́n sì ń ṣe é nígbà náà, ń sì ń pè wọ́n. Wọ́n ń ṣe lásìkò yìí náà, ń sì ń pè wọ́n dáadáa. Àwọn tí wọ́n bẹ́ǹdì ẹ̀ wọ́n lè sọ púpọ̀ rẹ̀. Ó jẹ́ kan lára àwọn tí àwọn baba ńlá baba wa látijọ́ tí wọ́n ń lò tí wọ́n fi dáàbò bora wọn láàrin ìlú. A sì lè rí níbi tí wọ́n bá ti ń ṣe ọdún kan àbáyẹyẹ kan nílùú, wọ́n á máa gbé jáde. Wọ́n á sì máa gbé jáde fún ìwòsàn bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìwòsàn fún èèyàn kan. Bóyá wọ́n ti tọ́jú ẹni ọ̀hún títí ara rẹ̀ ò dá, wọ́n á máa gbé Ọ̀fẹ́ jáde láti fi tọ́jú ẹni náà. Wọ́n á sì máa fi ṣiṣẹ́ ìṣọ̀kan láàrin ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tá a mọ̀ Ọ̀fẹ́ yìí fún gangan, pàtàkì ẹ̀ gangan ni pé ẹ máa ń ṣiṣẹ́ àlàáfíà. Wọ́n máa ń fi pè fàlàáfíà láàrin ìlú. Ìlú tí wọ́n bá ti ń ṣe Ọ̀fẹ́ yìí, àlàáfíà máa jọba nírú ìlú náà. Wọ́n á sì máa gbé Ọ̀fẹ́ jáde fún àwọn tí bá ń wojú Olódùmarè fún nǹkan bí ilé kíkọ́, bí owó, bí ọmọ. Ẹni tí bá ń wá aya àbí wọ́n fẹ́ pè fàlàáfíà láàrin ìlú kan sí kejì, wọ́n á máa gbé Ọ̀fẹ́ jáde nítorí eléyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wàhálà kan bá sì ń ṣẹlẹ̀ ṣe mọ̀ pé látijọ́ àwọn kan á máa digun jalè tí wọ́n ó ṣòpàpá tí wọ́n ó lọ rèé máa kó ìlú lẹ́rú. Wọ́n lọ máa rèé jà wọ́n lólè. A máa ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ní ìdágìrì. Ìdágìrì ọ̀sán wà, ìdágìrì òru wà, kó Olódùmarè ọba ó má fi ìdágìrì dá wa. Bírú eléyìí bá ń ṣẹlẹ̀ láàrin ìlú kan, bí wọ́n bá ní Ọ̀fẹ́ láàrin ìlú náà, bí wọ́n bá lè gbé jáde tí wọ́n ṣe bí wọ́n ti ṣe, tí wọ́n ṣá bí wọ́n ti ń ṣá, tí wọ́n ṣàdúrà nídìí ẹ̀ bí wọ́n ti ṣe,
nǹkan náà a sì jẹ́ aláàbò fún wọn, a sì dáàbò bò wọ́n, a sì bá wọn ṣẹ́gun àwọn ìdágìrì ní kánmọ́nkóbó. Ọrọ̀ ìlú ni ọ̀fẹ́ jẹ́ o, ọrọ̀ ńlọ jẹ́ fún ìlú kan. Ìlú tí wọ́n bá ti ní ọ̀fẹ́, ọrọ̀ ńlọ jẹ́ fún wọn nínú ìlú náà. Láàárín ọkùnrin àtobìnrin kò sẹ́ni tí ò lè gbé ọ̀fẹ́. Kìí ṣòòṣà tí wọ́n máa ń lé obìnrin kúrò nídìí ẹ̀, kìí sì ṣòòṣà tí wọ́n máa ń lé ọkùnrin kúrò nídìí ẹ̀. Àtọkùnrin àtobìnrin ni wọ́n lẹ́tọ̀ọ́ sí òòṣà tí wọ́n ń pè ní ọ̀fẹ́. Ọ̀fẹ́ yìí kìí sì ṣe ohun tí wọ́n sọ pé àìwò ẹ mọ̀ wò kẹ́nikẹ́ni ọmọ débẹ̀, àbí tó jẹ́ wípé wọ́n máa ń lé ọmọdé sá nídìí ẹ̀. Kìí ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà wípé òòṣà tá a bá lé ọmọdé kúrò nídìí ẹ̀ kò ní pẹ́ parun ni, ẹ má jẹ́ n tàn yín. Kìí ṣe bí tọ́fẹ́ o. Ìtàn fi yé wa dájú ṣáká pé inú ilé agbára ọ̀fẹ́ ọkùnrin nìkan ló gbọ́dọ̀ débẹ̀. Kìí ṣe bí tóbìnrin lè tẹrí wọ̀. Ẹrù àjànàkú ni, kìí ṣe tóbìnrin lè rù lérí pé kóbìnrin ó dédé kú gìrì kó wọ inú ilé agbára ọ̀fẹ́. Rárá o, obìnrin ò bá wọn débẹ̀ o. Obìnrin kan yìí bá wọn débẹ̀. Ọkùnrin nìkan ló gbọ́dọ̀ mọ wọlé agbára ọ̀fẹ́. Àti pàápàá ẹni tó bá tọ́ láti wọbẹ̀ ni ó wọbẹ̀ o. Ọ láwọn tí ń ṣe, ọ láwọn tó wà nídìí ẹ̀. Ọ sì láwọn ọkùnrin gan pàtó tó jẹ́ pé àwọn ńlọ́tọ́ sí ni wọ́n gbọ́dọ̀ wọlé agbára ọ̀fẹ́. Ọ̀fẹ́, nǹkan pàtàkì lọ́fẹ́ láàrin ìlú tí wọ́n bá ti ń ṣe o, ẹ má jẹ́ n tàn yín. Ní tí wọ́n máa ń pè lójú ẹsẹ̀, tí sì dáni lóhùn ní wéréwéré, tí dáni lóhùn ní wàrà ń ṣe ṣàǹlọ́fẹ́ o. Wọ́n sì láwọn olóyè wọn, wọ́n láwọn olóyè tiwọn. Ẹ jẹ́ ń ṣe àná bẹ́ẹ̀nbẹ́ fún yín. Pàápàá jùlọ lágbègbè Ìgbókíà, àwọn kan wọ́n ń pè wọ́n ní Nkọ̀tún, wọ́n sì ń pa àwọn kan ní Nkòsì. Ìyá Ògún, Òsì Erelú, Ọ̀tún Erelú, Ọ̀gá Ògún, Ọ̀gá Agbọ́pà àti Sábà, àwọn olóyè ọ̀fẹ́ ni. Àwọn tẹ́ bá rí nídìí ọ̀fẹ́ yìí, ẹ má jẹ́ ń tàn yín. Agbára ń bẹ lọ́wọ́ wọn tí èé ṣe kékeré. Wọn èé kàn fi ṣègbéraga ni. Wọn èé dédé bínú, wọn èé dédé jà. Àmọ́ bínú bá bí wọn àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, bóyá ìlú kan ń bọ̀ láti wá ṣe wọ́n ní ṣùtá, táwọn náà wá fẹ́ fèsì wọn bí àṣà àwọn eléèbó, tí wọ́n fẹ́ confront wọn, tí wọ́n fẹ́ fìjà pa ìta, pé wọ́n bá kágbára jáde tán. Lálá ó sì lù. Ọ̀rọ̀ wọn lọ́rùn pọ̀ láti tètè tọ́ bá kò mú nǹkan jáde, àbí kí wọ́n nawọ́ sókè kí wọ́n ó sì gbà. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà lọ àwọn agbára wọn o, láwọn ọlọ́fẹ́ tá ń perí yìí. Wọ́n jẹ sára, wọ́n jẹ sọ́wọ́, wọ́n jẹ síkùn. Nígbà tí wọ́n bá jáde ìta tí wọ́n ń ṣe ọ̀fẹ́ yìí, ilé àwọn èèyàn wọn ni wọ́n mọ lọ lọ́kan òjọ̀kan. Wọn èé yọjú ràn o. Bọ́yọ́ ti wà nínú nǹkan ìṣẹ̀dálẹ̀ tiwọn ni. Wọn èé yọjú ràn. Ibi tí wọn ò bá léèyàn sí, wọn ò ní débẹ̀ rárá. Ìletò àwọn èèyàn wọn kọ̀ọ̀kan, ni wọn mọ lọ lọ́kan òjọ̀kan. Wọn mọ tójú ilé kan dójú ilé kejì ni. Wọ́n sì láwọn nǹkan àṣírí tó pọ̀ tí ò gbọdọ̀ jáde ìta, tí ò sì lè jáde ìta láyéláyé fún àbàdà. Àwọn tí bá ń bẹ díẹ̀, àwọn ló lè mọ àwọn nǹkan yìí tán. Torí bó bá táàyè kan bí wọ́n bá wọlé, bóyá wọ́n wọlé agbára àbí wọ́n wọnú ilé kan, ẹ rí i pé wọ́n láwọn kan sẹ́yìn ni. Àwọn nǹkan àṣírí ń bẹ ń bẹ o. Ọ̀fẹ́ tá a sì ń perí yìí kìí ṣòòṣà tí í pààyàn o. Wọn èé fèèyàn bọ ọ̀fẹ́, kìí pààyàn. Bí wọ́n bá rí pé nìkan fẹ́ kú gàràrà, ọ̀fẹ́ kọjá yìí ẹ̀, wọ́n sọ fún ni àbí kí wọ́n rárá lé sẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé àwọn òòṣà kan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n gbóná yanrányanrán, lára wọn ni ọ̀fẹ́ wà. Àwọn tí wọ́n sì wà ní ọ̀fẹ́ yìí, nǹkan kan bẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn. Wọ́n kórìíra àyànjẹ. Bẹ́ẹ̀ bá yàn kan jẹ nínú wọn, bí wọ́n bá ilé jáde tí wọ́n torí ẹni náà ṣe nǹkan, ó dàbí ìgbà téèyàn ò bá lẹ́mìí ìdáríjì ni. Wọ́n máa ń jà bí ẹni tí ò ì bojú wẹ̀yìn rárá ni. Nǹkan kan sì ń bẹ láàrin wọn o. Wọn èé dalẹ̀ ara wọn. Ẹni tẹ́ ẹ bá rí nínú ìdílé wọn pé wọ́n ń gbé ọ̀fẹ́ nínú ìdílé wọn, wọn èé dalẹ̀ ọ̀rẹ́ wọn, wọn èé dalẹ̀ alájọbí, wọn èé dalẹ̀ aráàta, wọn èé dalẹ̀ ẹni tí wọ́n bá jọ ń ṣiṣẹ́ pọ̀, wọn èé sì í jalè. Ẹ lè bá ẹni tí ọ̀fẹ́ bá ń bẹ nínú ìdílé wọn, ẹ lè bá nídìí pé wọ́n ń jalè níbì kan, àbí wọ́n ń ṣe ká lọ kó ló ń kígbe,
a lè sọ pé ọ̀fẹ́ fara pẹ́ ẹni tí wọ́n ń pè ní Ògún tàbí àwọn ọdẹ. Ṣé ẹ mọ̀ pọ́dẹ ń pọ̀ oríṣiríṣi, àwọn ògbójú ọdẹ nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oríkì kan tí ọ̀fẹ́ bá ń bẹ nínú ẹ̀, ẹ ti mọ̀ para wọn ni. Wọ́n na díẹ̀ ń bẹ fún yín lára àwọn oríkì wọn kan. Ọmọ ògbé nǹkan ríyẹríyẹ wọjà, ọmọ alágbọ̀n Ògún, ọmọ anírúlóhò, ọmọ aṣòro bá jẹun lókùnkùn nítorí èékánná ọwọ́, ọmọ ajẹ́ èkejì òrìṣà, ọmọ wọ̀mí kòrókòró kí n sì wọ̀ ọ́ kòrókòró, ọmọ arìnwọ̀wọ̀ wọjà, ọmọ alágbọ̀n Ògún lágbègbè Yewa nípínlẹ̀ Ògùn tí wọ́n ń pè ní Ògùn State. Àwọn ìlú tàbí ìletò tá a mọ̀ tí wọ́n ti ń gbé ọ̀fẹ́, wọ́n yànnàná ẹ̀ fún yín, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́. Adó Ládó-Odò Ọ̀tà, mo kí kábíyèsí o. Ọba Olúṣọlá ọ̀tẹ̀ níbọ̀tẹ̀ mọ́lẹ̀, wọn ò jẹ́ bá wọn rórí adéfín arọ́báfín lọ́ba ń pa kábíyèsí. Ládó-Odò Ọ̀tà wọ́n ń ṣọ̀fẹ́ ń bẹ o. Ìlú kan bẹ tí wọ́n ń pè ní Ìbátẹ́fi, onímọ̀ṣọ́ngbà náà lọ́hùn. Mo ní ilé kan Ògùn kan ni. Ìbátẹ́fi o, ìlú yìí ń bẹ bá bá ti kó di ìrókò tá à ń lọ Ṣàgọ́ Ṣàṣà. Lójú ọ̀nà ẹ̀ kan Ìbátẹ́fi, ìlú ńlá ni o. Ẹ dákun, ẹ ń bá fojú di Ìbátẹ́fi, ẹ bọ́ra àṣìbọ́rú onítọ̀hún láṣọ. Èèkan gbòógì lára àwọn ọ̀ṣà wọn tí ń bẹ́ẹ̀ ní ọ̀fẹ́ o, wọ́n ń ṣe é sì ń gbè wọ́n. Ìdí ìrókò ń kọ́ o, ìlú tó súnmọ́ bọ́dà, the first border, ìlú bọ́dà. Ìkọ́ọ̀lájẹ́ ìdí ìrókò, wọ́n ń ṣọ̀fẹ́ ń bẹ̀ 24/7 ni. Abájọ tí ìlú náà fi ń tùbà tí fi ń tùṣẹ́. Ẹ̀lẹ́ńbẹ̀ ń wo ẹ̀yin ará Àgọ́ Ṣàṣà. So lágọ̀ọ́ Ṣàṣà wọ́n ń ṣọ̀fẹ́ ń bẹ̀ o. Ègúdáfè ń kọ́ o, wọ́n ń ṣọ̀fẹ́ ń bẹ̀. Ẹ wá jẹ́ ń lọ sórí irun wọn gangan. Ìpókíà, Ìpókíà àwọn kan ọ̀fẹ́ kan ni. Mo sọ fún yín, ìlú tó sì jẹ́ ancient town jù ní gbogbo agbègbè náà, ọ̀nà Ìpókíà. Ìlú ńlá tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Ìlú tá a ti rí paramount ruler, ìlú tọ́ba wọn ti jẹ́ ọba àwọn onílẹ̀. Ẹ wá jẹun padà sí Ìbátẹ́fi. Wọ́n tún wá ní àwọn agbègbè tí máa ń gbé, kì í ṣe gbogbo ìlú o. Wọ́n láwọn agbègbè kan tó jẹ́ pé àwọn ni wọ́n wà nídìí ẹ̀ pé ìdílé lágbájá báyìí, ìdílé báyìí, ìdílé báyìí. Àwọn gangan ni wọ́n ń ṣọfẹsẹ́ mọ̀ pé oríṣiríṣi òòṣà la ní. Àwọn ìdílé kan ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé orò ní tiwọn. Àwọn kan sì ń bẹ tó jẹ́ nǹkan míì ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tọlọ́fẹ́, ẹ̀jẹ̀ ń ṣe àyànnà náà ti Ìbátẹ́fi ní fẹ́rẹ́ńjógí. Wọ́n ń pa agbègbè kan ní ìsàlẹ̀ ní Ìbátẹ́fi. Ìdómògùn ń kọ́ ní Ìbátẹ́fi. Ìdólámọ̀ ń kọ́ o ní Ìbátẹ́fi. Àwọn agbègbè yìí àbí kí n sọ pé ilé yìí, ibẹ̀ ni wọ́n ti gbọ́fẹ́ jáde ní Ìbátẹ́fi. Ẹ wá jẹ́ ń fẹsẹ̀ kan yàgọ́ Ṣàṣà kí n sọ tiwọn náà. Ẹ̀lẹ́ o, ẹ̀yin ará èyí igbó lágọ̀ọ́ Ṣàṣà. Ìfìjà lágọ̀ọ́ Ṣàṣà ń kọ́. Ìláwọ̀ nílùú Àgọ́ Ṣàṣà ara wọn náà ni o. Àwọn Ẹ̀sùn kọ́ lágọ̀ọ́ Ṣàṣà, àwọn ni wọ́n ṣèkẹrin. Bọ́ bá sì tún kù, ẹ̀yin tọ́kàn tẹ́ mọ̀ ń pa ẹ̀, ẹ lè bá ń fi sínú comment section, nítorí ibi táwa bá dé nínú ìwádìí wa nù. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́fẹ́ Ìkọ́ọ̀lájẹ́ nídìí ìrókò. Ìsàlẹ̀ o, ara wọn ni. Wọ́n ń pè ní Mògúrò ojú ìrókò, àbí kí n sọ pé Ìgà ọba, tí n bá sì sọ pé Ìgà ẹlẹ́mọ, àbí ilé Ṣélú. Ìdómògùn ń kọ́. Òde Ògún nídìí ìrókò, Ògún nígbè. Ìdólámọ̀ ń kọ́ o, ìnìkẹta wọn. Èṣèlú, òde Ògún tàbí kí ní ìsàlẹ̀. Àwọn ibi tẹ́ ẹ ti lè rí ọ̀fẹ́ ní Ìkọ́ọ̀lájẹ́ ìdí ìrókò mọ̀ọ́dàkọ̀. Ẹ wá jẹ́ ń lọ sórí irun wọn. Ẹ jẹ́ ń lọ sílùú Ìpókíà. Ẹ̀lẹ́ o ẹ̀yin ará Ìpókíà. Ọdẹ Òdùnbí, ibi tí wọ́n ń pè ní ìsàlẹ̀ ní Ìpókíà. Ìtàdó ń kọ́ ní Ìpókíà o, àti Ìjómọ ní Ìpókíà. Ibi tẹ́ ẹ ti lè rọ́fẹ́ nílùú Ìpókíà ni mo dákọ̀. Ibẹ̀ ni wọ́n ti gbọ́fẹ́ jáde, àwọn ọlọ́fẹ́ nu. Oríṣiríṣi Ògún la rí o. Ṣé ìgbàgbé pé mo ní ọ̀fẹ́ náà lápè lógún. Ògún alára o, Ògún onírè, Ògún gbẹ́nàgbẹ́nà tí wọ́n ń pè lọ́fẹ́,
Ògún onígbàjámọ̀ ńkọ́? Ògún ajérò, Ògún alápatà, Ògún ajé ńlá ńkọ́? Ọmọ bíbí Ọbàtálá ọba táṣà, ọba takuntakun lóde Ìrànjé. Ògún dákun má fẹ̀jẹ̀ mi wẹ̀, ọba dákun má fẹ̀jẹ̀ mi yílẹ̀lẹ̀. Ó gbẹ̀yìn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Ògún ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀, Ògún ò sì ní fẹ́ràn yín yílẹ̀lẹ̀ láṣẹ Èdùmàrè. Mo dánu dúró ná lórí ọ̀rọ̀ ọ̀fẹ́, mo sì tún padà bọ̀, wọ́n sì mú àwọn fọ́nrán kan jáde fún yín lẹ́yìn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ojú tẹ́ fi ń wò mí ò ní relédè yín, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Èmi ni wọ́n mọ̀ wá o, ẹ̀yin ni wọ́n sì máa bá. N ò ní fi yín ṣàwátì, ẹ̀yin náà ò ní fi mí ṣàwátì láṣẹ Èdùmàrè. Mo kí yín, ẹ kú kalẹ̀.